kìlà àyà ń bá lọ́la àmùtùà ayé òní. ọmọ òjòdú mẹ́yìn ẹni bàjẹ́ kìlà àyà ń bá lọ́la àmùtùà ayé ọmọ òjòdú mẹ́yìn ẹni. mọ̀sán bá ní ìwọ̀n ìpèkì adé ẹ̀mí wọn ni mo jìnà sọ́n bá ní ìwọ̀n ìpẹ̀bà. jẹ̀mí ìfìyàn ọ̀jẹ̀rọ̀ ọ̀bà sí wọn lárọ̀ ọ̀bà sí lọ́ba ń pa. ọmọ ìgbèjì ó ń bẹ ní ìdàgbọ́n ọ̀rọ̀ ìṣèlú yọ. ẹni ń bá ti tètè pé mo yá àjùpẹ̀ ní ẹlẹ́ ẹ̀mí láàyè. ọmọ ìgbèjì apá ẹ̀kọ́ yẹ ìlọ́wọ́ bàbá bòkè. ndí ùbá ọmọ ìgbèjì èyí tẹ́yìn náà èlé ẹni wọn ní bí èyí yẹn ní èrè a máa bá lọ. ẹ̀yìn lọ́mọ igi sórí ẹgbẹ́ màmúdì. ọmọ yìí kò kú kó tó wọlé èéfú. ọmọ ìbáka tí ń tòjú palẹ̀. Pàálẹ̀ láyé ọ̀la àrùn gbòdò ojú ń sọ fún ọ̀dá. ọmọ ìbàbà ké kí ń dorí kòdò fẹ́jọ gbogbo ẹyẹ tó mẹ́wàá jẹ. wọ́n ní ẹlẹ́mọ̀ òjò fara sí mi àjẹ gbàgede gbàgbó olùgbò títí gbàgede gbàgbó olùgbò àjẹ búburú ti yé. ẹ̀yin lọ́mọ ọ̀gbọ́n búburú jì kákáká. kọjá lọ́nà ẹ̀yìn tèmi ó ní ọmọ alégún. ọmọ ọ̀pálá abáni ipò àkàrà. abánikú ọ̀rẹ́ tí wọ́n òun ìbá parí ọlágbẹ̀dẹ òun ìrẹ̀kẹ̀. wọ́n ní òye yẹyẹ ẹ̀ǹgẹ̀ ọmọ àtẹ̀dùn ọgbà tí ìpín lórí ẹṣin. yẹmí pínpín lórí ẹṣin òdì ìṣe kí ni ọkọ tọ́. wọ́n ní bí wọ́n kalẹ̀ láwọn òkú ṣé tí wọ́n ní ọba ní oúnjẹ pé lóye tí àmójú. wọ́n ní ẹ̀ka níròhùn gbé sọnù bí ìṣòyọmọ. ọmọ ìtìkàtìkà ajẹ́lẹ̀ tòun ẹ̀hún ẹni ṣe búburú ẹ̀kú ara áwù. wọ́n ní adáni lóró lọ́gbà gbé ọ̀la ohun bèjì. ẹni ó ṣe lílẹ̀ ó ṣe fọ́ọ̀mù